أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. يا إلهي خذ بقلبي للرشاد. أشرقت نفسي الحمد لله وكفى، والصلاة والسلام على رسول الله المصطفى وعلى آله وأصحابه أهل الله شرفا، وبعد. عباد الله، أوصيكم ونفسي بتقوى الله في كل حين ومكان، واعلموا أننا كما قلناه في خطبتنا الماضية في أواخر أيام ديسمبر أو نهاية العام الميلاد التي نجد فيها عيدين عظيمين، وهما الكريسماس وعيد الرأس العام. أحباب المصطفى صلى الله عليه وسلم، لا شك أن هذين عيدين ليس بعيدنا ولا يكتفي المسلمون بهما. كفتنا أعداء الإسلام ونترك الغير المسلمين. أعيادهم لكم دينكم ولي الدين. أما تنهياتهم بأعيائهم قد اختلف العلماء في هذه المسألة، قد حرمها بعضهم حين أجازها البعض بالشرط أن يكون هؤلاء أهل الكتاب لا يعادون المسلمون ولا يقاتلونهم في دين. ونحن نرى أن الذين أجازوها على الحق، كيف ولقد قال سبحانه وتعالى في محكم تنزيل في شأن المشركين بعد أعوذ بالله من الشيطان الرجيم: لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبرهم وتسكتوا إليهم إن الله يحب المقسطين. إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون. هذا قرآن، هذا كلام الله، هذا هو الحق. فماذا بعد الحق إلا ضلال؟ فمن أنتم لتحرمون ما أحل الله؟ فمن أين أتيتم بدينكم؟ قد فرق الله في هاتين آتان بين المسلمين للمسلمين من المشركين والمحاربين لهم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروا إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسولنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه ajma'in. Amma ba'd. Louange à Allah, Seigneur du monde, créateur des cieux et de la terre. Il a créé l'humanité et lui a décrété un temps. Paix et bénédiction sur le messager d'Allah, sur sa famille, ses compagnons et tous ceux qui auront suivi ses pas jusqu'au jour de la résurrection. Adorateurs d'Allah, je nous exhorte tous à la crainte d'Allah, en toutes circonstances et en tout lieu, dans l'adversité comme dans l'aisance, en cachette comme en apparence. Craignons-le tel qu'il le mérite. Craignons-le tel qu'il le mérite. Craignons-le selon l'immensité de sa grandeur. Et sachez que nous l'avons mentionné dans notre serment précédent, nous vivons les dernières heures de l'année 2021 comme nous le savons tous. Le mois de décembre tire à sa fin. Deux événements se pointent à l'horizon, c'est-à-dire la Noël et la Saint-Sylvestre. Bien-aimés du prophète sallallahu alayhi wa sallam, il n'y a nul doute que ces deux fêtes ne sont que celles que doit célébrer le musulman.
les fêtes musulmanes suffisent largement pour un musulman. Allah dit, à vous votre religion et à moi la mienne. Serviteurs d'Allah, la question qui se pose généralement la plupart des musulmans en cette période est de savoir s'il est permis de souhaiter une bonne fête à nos frères du livre, c'est-à-dire les chrétiens. Chers frères et sœurs en islam, il n'est point de doute que cette question est objet de divergence entre les savants. Une partie l'interdit pendant que l'autre partie l'autorise. Et nous pensons que ceux qui l'autorisent ont une approche plus proche des textes islamiques. Serviteurs d'Allah, le maître de l'univers nous dit dans le Saint-Coran, au chapitre 60, versets 8 et 9, il nous dit, Allah ne vous défend pas l'être bienfaisant et équitable envers ceux qui vous ont combattu pour la religion et ne vous ont pas chassé de vos demeures, car Allah aime les équitables. Allah vous défend seulement de prendre pour alliés ceux qui vous ont combattu pour la religion, chassés de vos demeures et ont aidé à votre expulsion. Et ceux qui les prennent pour alliés sont des injustes. Ça, c'est le Saint-Coran. Voici la parole d'Allah. Voici donc la vérité. Qu'y a-t-il donc après la vérité si ce n'est que perdition? Après la vérité, il n'y a plus rien que la perdition. Soit tu es sur la vérité, soit tu es sur la perdition. Qu'avez-vous donc à interdire ce qu'Allah a autorisé? D'où sortez-vous vos preuves pour interdire ce qu'Allah autorise? Allah, dans ces deux versets, a clairement clarifié qu'il y a deux catégories d'associateurs. Les pacifiques qui n'ont aucune haine contre l'islam d'une part, et de l'autre part, ceux qui combattent l'islam et maltraitent les musulmans. Nous profitons de l'occasion pour invoquer Allah subhanahu wa ta'ala une fois encore, pour venir au secours à nos frères de la Birmanie, de la Palestine, de l'Inde et de la Chine, etc., qui souffrent dans des conditions atroces, uniquement parce qu'ils sont des musulmans. Ils souffrent de leur foi, et dans ce cas, la soi-disant communauté internationale ne voit pas cela, mais voit les faux musulmans habillés en terroristes afin de salir l'image de la seule religion agréée par Allah. Bref, Allah donc a autorisé qu'on prenne pour alliés les associateurs pacifiques. Qu'en est-il des gens du livre dont Allah a autorisé qu'on mange de leur nourriture et qu'on épouse de leurs femmes vertueuses parmi elles, alors qu'on sait que parmi les obligations maritales, il y a l'existence de l'amour entre les conjoints? Comment donc l'époux s'abstiendrait-il d'aimer son âme sœur lorsqu'elle sait que l'islam appelle à la romance au sein des époux? Quelle romance est possible pour le musulman lorsqu'il fête que son épouse chrétienne lui prépare des mets, lui fait à manger, lui souhaite une bonne fête, fasse des sacrifices, et qu'au jour de sa fête à elle, l'époux refuse de lui souhaiter une bonne fête, refuse de manger la nourriture qu'elle a préparée pour l'occasion, refuse de souhaiter une bonne fête à sa belle-mère, à sa belle famille, etc. Quel est cet islam que vous enseignez? S'il vous était même possible, vous aurez pu interdire carrément qu'on ait la capacité de les prendre comme épouses, de manger leur nourriture, etc. Vous ne connaissez pas plus que le créateur de terre et de la cieux. Vous ne connaissez pas plus que le créateur des cieux et de la terre. Arrêtons donc d'enseigner ce qui crée de malentendus au sein de la société, chers frères et sœurs en islam. Il n'y a aucune prescription qui interdit de souhaiter une bonne fête aux non-musulmans au moment de leur fête. Par ailleurs, il y a une année qui finit. C'est l'occasion de faire le bilan. Comment l'avons-nous passé? Combien de salats avons-nous délaissé? Combien sont les merveilles d'Allah dans nos vies respectives? Combien sont tous ceux-là qui ont remercié Allah? Beaucoup sont déjà partis, beaucoup sont morts au cours de cette année, surtout des jeunes.
Si Allah nous a laissé en vie, c'est une grâce et une opportunité pour tout un chacun de nous. C'est une chance de plus pour lui rendre grâce et miséricorde. Adorateur d'Allah, c'est donc l'occasion pour chaque musulman de faire le bilan de l'année. C'est donc l'occasion pour toi, pour moi, pour tout un chacun de nous, de faire le bilan de tout ce qui a été fait durant l'année 2021. Si le bilan est positif, souhaite toi-même alhamdulillah. Mais si le bilan est négatif, alors qu'on se remette en cause, qu'on se répande, qu'on remercie Allah et qu'on lui demande de faire de l'année qui s'annonce, celle qui va plus nous rapprocher de lui. Dans cette optique, rien n'est interdit aux musulmans, au début de l'année 2022, de formuler des vœux à son frère musulman. Pour ceux qui disent que ce n'est pas le calendrier islamique, sachons tous que c'est un calendrier qui est reconnu par Allah subhanahu wa ta'ala. Et c'est selon ce calendrier que nos actes de naissance sont établis. C'est selon ce même calendrier que nous comptons nos années. C'est selon ce même calendrier que nous respectons les vies, toutes choses que nous faisons dans cette vie, dans ce bas monde. Une année grégorienne a donc terminé et une autre a commencé. Se souhaiter des bons vœux ne contredit en rien les préceptes de l'islam. Nous prions Allah le Tout-Puissant de nous accorder la longévité, de bénir nos activités, de raffermir nos pas sur le droit chemin. Nous demandons une fois encore à Allah subhanahu wa ta'ala, tous ceux-là qui sont malades, qu'Allah leur donne la santé. Tous ceux-là qui souffrent, qu'Allah apaise leur cœur. Et nous qui sommes là aujourd'hui, qu'Allah augmente notre santé et qu'il guide nos pas. Qu'il fasse de nous des musulmans fervents de ce bas monde et dans l'au-delà. Qu'il fasse de nous des musulmans dont la dernière occasion sera le paradis. Qu'il fasse de nous des musulmans qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Que la paix, la bénédiction, le salut et les merveilles d'Allah couronnent nos vies respectives et que le salut soit sur le prophète sallallahu alayhi wa sallam, sur sa famille, ses compagnons et tous les vertus serviteurs d'Allah. Adorateurs d'Allah, qu'Allah le Tout-Puissant nous comble de sa grâce et qu'il guide nos pas respectifs et qu'Allah nous fasse miséricorde dans ce bas monde et dans l'au-delà. Alhamdulillah, ada ọpẹ́ fún Ọlọ́run, ada ọpẹ́ fún Ọlọ́run, ada ọpẹ́ fún Ọlọ́run. Ọba wo la dúpẹ́ fún, ọba tí ò nídìí ọpẹ́ lọ́dọ̀ wa la dúpẹ́ ọpẹ́ fún. Ọba tó ṣe ká ní ọpẹ́ dúdú wa náà, ìjọsìn ní fi ń jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, ọba náà ni a dúpẹ́ ọpẹ́ fún. Alhamdulillahi wa kafa. Ọba tó ti tó fún rẹ̀ tẹ́lẹ̀, ọba náà ni a dúpẹ́ ọpẹ́ fún. Wassalatu wassalam ala rasulillahi al-Mustafa. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad. Ẹ̀yin tọ́lọ́run ti ṣàlẹ́ṣà nínú ẹ̀dá, atọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún, ìkẹ́ Ọlọ́run àti ọlá lọ́kọ́bọ̀ lọ́ba Ànábì, àwọn ará ilé ẹ̀, àwọn sàhábà tí wọ́n tẹ̀lé àti gbogbo àwa náà ta tẹ̀lé gìgísí Ànábì. Kọ́lọ́run jẹ́ kí láàdá tí ń bẹ fún Ànábì, Ọlọ́run bá tọ́jú ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wọn ní ọgbà àlìjánná. Ibadallah, ẹ̀yin rúsì Ọlọ́run, usikum wa nafsi bi taqwallah. Bí mo ṣe mọ́ sọ fún yín ní jẹ́mẹ́jọ, mo pè yín ṣàkíyèsí, mo sì ń ṣe wá sí fẹ́ nìkọ̀ọ̀kan yín, mo ń ṣe fẹ́ mi ara tèmi náà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa ká rí Ọlọ́run bá wọ̀. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa ká gbá okùn Ọlọ́run ọba mú. Ìbẹ̀rù Ọlọ́run ni ó yọ wá kó ní ìbàjẹ́. Ìbẹ̀rù Ọlọ́run tí a bá ń bẹ̀rù Ọlọ́run ní gbogbo àyíká yìí tí a bá wà náà ni a bá fẹ́ ṣe jàǹbá, a bá fẹ́ hùwà kan tí ò dáa. Ìbẹ̀rù Ọlọ́run yìí kan náà ní ó máa wá ọkàn wa láàmú padà kó ń díẹ̀ láàmú fi jàǹbá náà láàbì ṣiṣẹ́ dáadáa. Fi kulli khinin wa makan, gbogbo àsìkò, ẹ má jà fi àsìkò kan fi ráre, gbogbo àsìkò tó Ọlọ́run ọba ni. Àsìkò ni Ọlọ́run fẹ́ gbẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, kò sẹ́ni tó mọ̀. Ìdí eléyìí, gbogbo àsìkò tó Ọlọ́run bá yọ̀ǹda fún wa, gbogbo wákàtí tó Ọlọ́run bá yọ̀ǹda fún wa, gbogbo bí kíbi tá bá wà, ẹ jẹ́ á máa bẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Mo sọ fún wa pé tí a bá ń rò pé àwa nìkan là ń rìn, ẹ máa mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́gbẹ̀ẹ́ wa tó ṣe kejì wa. Wa a'lamu annana kama qulna fi khutbatina al-madi fi awakhir ayyam December aw nihayat al-aam al-milad. A ti sọ fún wa ní ìjẹ́jọ́ tó kọjá tí gbogbo wa náà ti mọ̀. A bára wa sọ̀rọ̀ ní àsìkò tá ń bá lọ yìí, a bára wa sọ̀rọ̀ lẹ́ni pé ọdún December ọdún 2021 ń parí lọ. A bára wa sọ̀rọ̀ lẹ́yìn ọdún ńláńlá méjì tí ń bẹ lásìkò náà tó ṣe ká ní pé ọ̀pọ̀ nínú àwọn mùsùlùmí
a ti tún ilé wa ṣe a ti ṣẹ̀ṣọ́ sí ilé wa ohun tí ìṣe tiwa ta tún lè pamọ́ ta tẹ́ra mọ́ ju àwọn tí wọ́n ní ọdún wọn lọ agbára wa sọ̀rọ̀ lérí ẹ̀ abára wa sọ̀rọ̀ kí ni kókó aṣọ fúnra wa lérí ẹ̀ aṣọ fúnra wa ń pé ọdún tí ń bẹ nínú oṣù December a ní òòṣà kan ní jẹ́bẹ̀ ni wọ́n máa ń bọ aṣọ orúkọ òòṣà náà fún wa ìdí eléyìí tí ẹnìkọ̀ọ̀kan wa náà ta bá ń tẹpá mọ́ ọdún náà ǹjẹ́ à ń kún wọn nídìí ìbàjẹ́ à ń kún wọn nídìí òòṣà tí wọ́n ń sìn à ń kún wọn lọ́wọ́ nídìí àìdáa tí wọ́n ń ṣe kò sì sí ẹ̀ṣẹ̀ tọ́lọ́wọ̀n lè foríjì hàn ẹ̀yà fi tí àwọn bá ṣẹbọ sọ́lọ́wọ́n ọba nìkan ni kò sá foríjì gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ń hù ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ lòun lè foríjì wa kẹyọ kan náà ni ọlọ́run náà ò ní foríjì wa tá a bá wá orogún fún ọlọ́run ò pé méjì huwa Allahul wahidul qahhar òun nìkan náà ni ìdí eléyìí tí a bá ń kún wọn lọ́wọ́ nídìí ọdún December tí wọ́n ṣe tá ń pè ní Papa Noel òòṣà kan ní jẹ́ bẹ́ẹ̀ à ń kún wọn lọ́wọ́ nídìí ìbàjẹ́ nìyẹn wọ́n sọ watawanu alal birri wattaqwa ẹ kúnra yín lọ́wọ́ nídìí dáadáa àti ìbẹ̀rù ọlọ́run ẹ kúnra yín lọ́wọ́ nídìí dáadáa àti ìbẹ̀rù ọlọ́run ẹ má kúnra yín lọ́wọ́ nídìí ìbàjẹ́ Al-Qur'ani sọ bẹ́ẹ̀ fún wa ìdí eléyìí abára wa sọ léyìí ẹ̀ tí gbogbo wa náà ti mọ̀ ṣùgbọ́n èyí tá a fi bára wa sọ lẹ́nìí Al-Qur'ani sọ fún wa pé lakum dinukum waliya din oníkálukú pẹ̀lú ẹ̀sìn ẹ̀ wọ́n ń ṣe ọdún wọn ẹ jẹ́ káwa náà ká mọ̀ sí tiwa náà ọdún méjì la máa ń pa ní ọdún Ramadan àti ọdún iléyá ẹ wá rí pé nígbà míì a tún máa ń fi ọlá fún ọdún yìí ọdún tá à ń pè ní ọdún Noel àti ọdún Janvier a tún máa ń fi ọlá fún àwọn ọdún méjèèjì ju ọdún àwẹ̀ àti ọdún iléyá tó jẹ́ tiwa náà gan lára lọ tí ò dáa gbogbo nǹkan ní ìṣẹ̀lẹ̀ yìí gbogbo wa náà kò yọ àwọn mùsùlùmí lẹ̀ àwọn mùsùlùmí náà làwa ń di ẹ̀ àwa náà là ń kún wọn lọ́nà gbogbo nǹkan náà fi ń jẹ́ ṣíṣe ẹ bá dé di ìbàjẹ́ ẹ bá béèrè ẹ gbọ́ pé àwọn mùsùlùmí ló wà ń bẹ̀ kí ló dé tó ṣe ká ní pé àwa náà ní lójoojúmọ́ gbogbo wa náà la ti mọ̀ ṣùgbọ́n ó ní fazakir fa inna zikra tanfa'ul mu'minin gbogbo wa náà la mọ̀ ṣùgbọ́n ẹrú onígbàgbé ni wa ibi ìgbàgbé ni wọ́n ti dá wa kò sígbà tá a ní máa gbàgbé a máa gbàgbé náà ni àwọn àyè báyìí náà ni ó mọ wá láàmú rárá wa létí nídìí nǹkan tó dáa àti nǹkan tí ò dáa ẹ̀yin jàmáà ẹ wá rí ọdún méjèèjì ìyapa inú wálé ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà pípọ̀ àwọn apá kan nú àfáà wọ́n ní ìjẹ́ká kíra wa ń pé akú ọdún nínú ọdún tá a wà yìí àwọn apá kan ní ò dáa àwọn apá kan ní ó dáa ẹ̀rí inú àwọn apá tó ní ó dáa náà àwọn mú ẹ̀rí wá wọ́n sọ fún wọn pé Al-Qur'an sọ fún wọn pé la yanhakumullahu anil lazina lam yuqatilukum fid din ẹ̀rí àwọn tí wọ́n lẹ́yìn àwọn òwò ni Ọlọ́run bá wí wọ́n ní àwọn tí ẹ gbọ́dọ̀ mú lọ́tà àwọn náà ni àwọn tó ṣe ká ní pé wọ́n lẹ́yìn kó ń di ẹ̀sìn yín àwọn tó yẹ kẹ́ mú lọ́tà àwọn náà ni àwọn tó ṣe ká ní pé wọn ò fi lọ́hùn lẹ̀ nídìí ẹ̀sìn tẹ́ǹsìn àwọn tó yẹ kẹ́ mú lọ́tà àwọn náà ni àwọn tó ṣe ká ní pé wọ́n ń dín lọ́wọ́ kẹ́lẹ̀ jíṣẹ́ kẹ́lẹ̀ sin ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àsìnláyín wọ́n ń dín lọ́wọ́ nídìí ẹ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ lè mú lọ́tà ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn ará lẹ́yìn tẹ́jọ́ ń gbélé tó ṣe ká ní pé àwọn náà kan náà ni wọ́n káyàlé fún wa là ń bẹnu là ń gbé là ń sùn lópin ìgbà tí wọn ò ti ní wá lára wọ́n ní àwọn èèyàn bẹ́ẹ̀ a gbọ́dọ̀ máa sọ fún wọn pé kí ni a gbọ́dọ̀ kí wọn pé ẹ kú ewu ọdún tájọ wà lágbolé kan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún anú ọ̀rọ̀ ẹ̀ ó ní gbogbo ibi kíbi tá a bá wà ẹjẹ́ àmọ́ ṣe dáadáa ìwà dáadáa husnul khalqi òun ló fi ròyìn Ànábì ìwà dáadáa ẹ má jẹ́ ká bẹ lágbolé kan ẹ má jẹ́ ká wà ládùúgbò kan kí wọ́n máa sọ̀rọ̀ pé mùsùlùmí tó wà ń bí ìwà tí ń kù ò dáa alẹ́sìn wa ẹ̀sìn tó dáa ni wọ́n sì ní ìwà tá ń kù ló lè mú wa ká mú àwọn èèyàn wọnú ẹ̀sìn náà ó dá àwa náà tá ń ṣe ẹ̀sìn náà là á kú wa dáadáa yìí báwo lèèyàn ó ṣe wà kọ́ṣe dáadáa tí ń bẹ lára wa tí yóò fi wọnú ẹ̀sìn wa Ànábì wa ò sọ̀rọ̀ púpọ̀ sallallahu alaihi wasallam ohun tánàbí fi jẹ lẹ́yìn àwọn kèfèrí ìwà tánàbí kù sí wọn wọ́n ń ṣàìdá fánàbí báyìí Ànábì sì ń ṣe dáadáa sí wọn wọ́n ń ṣe jàǹbá fánàbí tòun ti bẹ́ẹ̀ Ànábì tún ṣàdúrà fún wọn Ànábì gan mọ̀ pé ohun tó ń ṣe fún òun àìdá ni ṣùgbọ́n ó ṣe kí ni ó mọ̀ pé òun fẹ́ gbà nǹkan lọ́dọ̀ wọn ni gbà tó ń gbé wá níjà òun ògòrò gbéjà kò wọ́n sùúrù àti ìwà dáadáa la fi máa ń gbà nǹkan lọ́wọ́ èèyàn tó bá ń ṣe tí bá ń ṣe tó o bá dáhùn mo sì ń ṣe kò dáhùn ǹjẹ́ ìkú nígbà fọlọ́hùn òun náà ló padà wá báyìí àmọ́ àìmá ní sùúrù wa ni máa jẹ́ kí àwọn kan yín máa dí sí wa watuskitu ilayhim wọ́n ní ẹjá ṣe dáadáa sí wọn àwọn èèyàn kan tí ó yẹ ká tún máa kí àwọn olùṣẹbọ tó ṣe ká ní pé àmọ́pẹ́ bọ́ náà lẹ́yìn sìn ẹjá jìnà sí wọn àmọ́ àwọn ìjọ kejì tó ṣe ká ní pé àwọn náà gba tírà
bí àwọn náà ṣe gba alukurani òun náà àwọn ẹlẹ́sìn kejì ẹjẹ́ kí wọn tó bá kí wa ẹjẹ́ adá wọn lóhùn inú òun yẹn ń sọ fún wọn pé tí wọ́n bá kí wa ẹ má jẹ́ adá wọn lọ káṣọ fún wọn báyìí ìgbà ọlọ́dún tiwa náà wà ní dé ọdún tiwa náà táwa náà ń ṣe ìgbà ọdún náà ò ní dé tàṣí àjọ wà lágbolé kan náà a wà ládùúgbò kan náà a sì pẹ ẹran léyà wọ́n ti sọ bá ṣe fẹ́ pé ẹran léyà ìdá mélòó la fẹ́ pín sí wọ́n sọ fún wa àwọn tá a la fẹ́ fún wọ́n sọ fún wa àwọn ará létà fẹ́ fún wa nú ẹ̀ àwọn náà ń kí ẹ fọ́dún tiwọn yìí ni wọ́n ń ká wọn ǹjẹ́ tí wọn náà bá gbé ẹran tiẹ̀ náà dọ́dọ̀ wọn jẹ́ wọ́n gbà wọn ò ní gbà le bon voisinage agbọ́dọ̀ máa bá ara wa ṣe ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa nìyẹn ọ̀rọ̀ eléyìí wọ́n sọ fún wọn pé hadha Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni kalamullah Ọlọ́run ni ọ̀dà kí ló tún kù tí a tún fẹ́ tẹ̀lé lẹ́yìn gbàtà wá gbọ́rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad ẹ̀yin tí ò bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá tẹ̀lé ọ̀rọ̀ Ànábì ọ̀rọ̀ ta ló tún fẹ́ tẹ̀lé tí ì bá ṣe pé ọ̀nà àánú ń tọ̀hún ó mú kọ́lọ́n kó dákú kó mọ́ sọ ẹnìkọ̀ọ̀kan wa nù àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run ọba àlèkè ọlá tí mọ́ fọ̀nà mọ̀ ẹ̀dá kó fọ̀nà mọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ẹ̀yà àsìkò tá a wà yìí ohun tó ní kálukú wa ti mọ̀ ni o pé ọdún àwọn èèyàn ó ṣe náà ni kò sí bá a ṣe lè máa sọ ọ́ tó kò sí bá a ṣe lè máa pariwo ètò ọdún Noel ọdún December wọ́n ní àwa mùsùlùmí àgbọ̀rọ̀ máa bá wọn kópa nípa ẹ̀ àgbọ̀rọ̀ gbé láwùjọ pẹ̀lú wọn tó bá kí wa ẹ̀jẹ̀ á dá wọn lóhùn mùsùlùmí kò gbọ́dọ̀ máa dáná pé òun fẹ́ ṣọdún Noel mùsùlùmí ò gbọ́dọ̀ máa dáná pé òun fẹ́ ṣọdún Janvier wọ́n ní kò dáa àmọ́ oúnjẹ wọn ẹ̀tọ́ ló jẹ́ fún wa Al-Qur'an sọ bẹ́ẹ̀ fún wa pé wa ta'amul ladhina utul kitaba hillun lakum wa ta'amukum hillun lahum oúnjẹ wọn tó bá ṣe tó bá fún wa tabadi di en pé ẹran ní bẹnu ẹ̀ a sì mẹ́yìn tó pẹ́ àwọn náà tẹ ọmọ mọ̀ wọn ara wọn tó bá ṣe kí wọ́n fẹ́ pẹran ni wọ́n mọ́ kéṣàn mùsùlùmí bá wọn pẹran wọ́n ní tabadi pé oúnjẹ wọn nǹkan ìwọ̀ ń bẹ́ẹ̀ ẹ má jẹ ṣùgbọ́n tabadi pé oúnjẹ wọn tó ń gbéyà fún wa wọ́n ní halal ló jẹ́ fún wa nítorí pé tiwa náà halal ló jẹ́ fún àwọn náà wọ́n ṣe ń jẹ wọ́n gbéyà fún wa aláànígbà akọ̀ lé wọn lọ́wọ́ pé ọdún wo lọ ń ṣe kìí ṣe ọdún wa àwa náà sì padà ṣọdún àwa náà sì ṣọdún àwẹ̀ inú adún àwẹ̀ ẹlòmíín ṣe ń jẹ ń pin ládùúgbò ó dá táwa náà bá pin tí wọ́n bá gbà lọ́dọ̀ tiwa náà ń kọ́ wọ́n ní wàtọ̀ ámú lẹ́sìn utul kitaba oúnjẹ àwọn tí wọ́n fún ní tírà àwọn náà ni àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n fún ní tírà hillun lakum ẹ̀tọ́ ló jẹ́ fún wa wàtọ̀ ámùkum hillun lahum oúnjẹ tiwa náà ẹ̀tọ́ ló jẹ́ fún wa náà wal-muhsanatu minal mu'minat wal-muhsanatu minal ladhina utul kitaba min qablikum ẹ̀rí ó tún ṣe ẹlẹ́tọ̀ fún wa pé nínú àwọn ẹlẹ́sìn kejì tí ó fún tírà ta mà èyí tó pa bẹ́ẹ̀ ma tí ò ṣe ṣìnà káàkiri a lè fẹ́ nú wọn tún yọ̀ǹda àwọn obìnrin wọn fún wa bákan náà wọn ò yọ̀ǹda oúnjẹ nìkan wọ́n yọ̀ǹda oúnjẹ tán wọ́n tún yọ̀ǹda àwọn obìnrin wọn fún wa pé èyí taba mọ̀ taba rídìí inú wọn pé eléyìí kò ṣe é rèédé ládùúgbò kò sì jágbéjàgba ó ní àlèfẹ́ àmọ́ èyí tá a mọ̀ pé ó kù wà tí ò da ìwẹ̀ ò da ládùúgbò ohun tó ní kálukú ọ̀rẹ́ tìmọ̀ náà ni wọ́n ní kẹjẹ ká jìnà sí ọlọ́wọ́ kọ́ ẹnìkankan àmọ́ ṣe ẹ wá rí inú ọdún tá a wà yìí tí a mọ̀ sí December Noel àti Janvier ẹ dákun torí tó ẹ̀yà àgbésẹ́gbẹ̀ kan ọdọọdún náà ni ó máa wáyé ń pé ìyapa inú wà lérí ẹ̀ àwọn nìkan máa sọ pé ó dáa àwọn nìkan máa sọ pé kò dáa ọlọ́run ọba àlèkè ọlá nìkan lillahil kamal òun ló pé inú ẹ̀sìn òun náà ni ó mẹ́yìn tí ń sọ òótọ́ òun náà ni ó mẹ́yìn tí ń parọ́ ṣùgbọ́n Al-Qur'ani ọ̀rọ̀ ọlọ́run kì í pa irọ́ Ànábì sì sọ̀rọ̀ fẹ́nu la yantiqu anil hawa in huwa illa wahyun yuha Ànábì sọ̀rọ̀ fẹ́nu ọ̀dà ẹni nínú wa tá jẹ́ mùsùlùmí ta fẹ́ tí ṣe mùsùlùmí àwọn òbí ẹ̀wọ̀n ń ṣe mùsùlùmí bàbá tó bí ìyàwó kìí ṣe mùsùlùmí ìyá tó bí ṣe mùsùlùmí àwọn àbúrò ìyàwó wọn ń ṣe mùsùlùmí lọ́kùnrin wọn lóbìnrin wọn ṣe tọ́dún náà bá dé tí tó bá kí wà ní dáhùn ni àbí tó bá kí wà á lé wọn jáde gbogbo eléyìí ìwà nínú ìwà ni káti máa ṣe sìn ní àwọn Yorùbá fi máa ń sọ pé ìwà lẹ̀sìn ẹ̀sìn ni ìwà ẹ̀yin tó bá léwà ní ò nẹ́sìn ẹ̀yin tí ò bá lẹ́sìn ǹjẹ́ ẹ lọ́wọ́ wa olú ẹ̀ ẹni tí ìwà bá ti da àti báyìí gbé pọ̀ ẹni tí ì ṣe mùsùlùmí àwọn alẹ́ àwọn alábàágbé àti báwọn gbé pọ̀ nǹkan tó wọ̀ ọ̀hún ni
àmọ́ ìwà ọlá fẹ́ máa kù sí wọn àwa náà ta wà nínú ẹ̀sìn náà báwo ni ìgbésẹ̀ tiwa náà nínú ẹ̀sìn náà gangan fúnra wa táwọn èèyàn máa wò wá pé àwòkọ́ṣe dáadáa ń bẹ lára alágbájá ó yẹ kí n tẹ̀lé kí n wọnú ẹ̀sìn tiẹ̀ náà eléyìí ẹ dákun torí tọlọ́hun wọ́n pè wá ṣàkíyèsí lérí ẹ̀ ẹ dákun ẹ jẹ́ ká gbìyànjú ká sì dáadáa ní gbogbo àyíká ìtàbọ̀ wà ẹ jẹ́ ká gbìyànjú ká hùwà dáadáa ládùúgbò ẹ jẹ́ ká gbìyànjú ká hùwà dáadáa lágbolé tàbá wà ọlọ́run kó kọ́lé ayọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa pípọ̀ nínú wa ẹ rí i pé ọ̀dọ̀ àwọn kiri ó ra ti mọ́ ń gbalé pípọ̀ nínú wa ó dáwọn òsì wá ní wá lára ájì láàárọ̀ aṣàràrá ságbolé wọn ò ní wá lára aṣàràrá síbi tó wà wá wọn ò ní wá lára ó dà kí ló wá dé tọ́dún tí wọn náà bá dé á máa ní wọn lára pé kì í ṣe ọdún wa ọdún òòṣà ni wọn ní ìwà yìí ò dáa wọn ní àwọn tó ṣe ká ní pé wọ́n ń lé kó nú ẹ̀sìn wọ́n ń lé kó ní ibùsùn yín wọ́n ń dà yín láàmú nílùú wọ́n ní àwọn tó yẹ kẹ́ mú lọ́ta nìyẹn ṣùgbọ́n àwọn tó ṣe ká ní pé wọn ò dà yín láàmú ò ní lára ẹ fi wọn lẹ̀ sáyé wọn lakum dinukum waliya din kó ní kálukú mọ̀ lọ́nlọ́ ẹ̀ kó máa ṣe sí wọn àwa náà ká máa ṣe tiwa náà. gbogbo eléyìí a fi ń tara wa jí a fi ń pera wa ṣàkíyèsí mùsùlùmí agbọ́dọ̀ mọ̀ ládùúgbò pé mùsùlùmí ni ẹni tí ì ṣe mùsùlùmí agbọ́dọ̀ mọ̀ ládùúgbò pé lágbájá kì í ṣe mùsùlùmí ṣùgbọ́n ẹ̀rí gbogbo ìwà yìí ìwà tó dáa tá ànábì kọ́ wa ni ẹ jẹ́ ká tẹ̀lé ká gbìyànjú ká tẹ̀lé ọlọ́wọ́ kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ń ṣe ẹ̀rí àsìkò tá a wà yìí àwọn Yorùbá wọ́n mọ̀ pé kíní kan ní ẹnu lẹ́bọ wọ́n ní àsìkò dẹ̀sán àsìdáhùn máa ń pọ̀ lọ́tún àsìdáhùn máa ń pọ̀ lọ́sì àwọn ẹlòmíì tún ń pé òòṣà tí wọ́n sìn òòṣà náà ní gba ẹ̀jẹ̀ irọ́ ni kò sí ẹ̀mí kan tí yóò bọ́ tọ́lọ́wọ̀n ní nímọ̀ nípa ẹ̀ kò sí ẹ̀mí kan tí yóò bọ́ àsìdáhùn ló fẹ́ ṣe ni ó fẹ́ kú ni kò sí ẹ̀mí kan tí yóò bọ́ tọ́lọ́wọ̀n ní nímọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀mí tó fẹ́ kú ikú kọ̀ọ̀kan lọ́lọ́run ti mọ̀ ikú wo ló fẹ́ pa mí ikú wo ló fẹ́ pa àwọ̀ kò sẹ́ni tó mọ̀ ẹ̀kọ́ tá ànábì wa Muhammad kọ́ wa sallallahu alayhi wa sallam ó ní gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan tó bá jí lójúmọ́ kan tó bá fẹ́ jáde kó ń lé ẹ̀ ó gbọ́dọ̀ máa bẹ nínú àlùwàlá èyí tó kéré jù ní àlùwàlá àmọ́ èyí tó dáa jù ó gbọ́dọ̀ máa wẹ̀ jánábà ní gbogbo ojoojúmọ́ kó tó máa jáde kó ń lé tó bá sì fẹ́ jáde kó ń lé bisimilahi tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah ó ti tó ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ra wa ká kọ́ ọmọ wa àwa náà òbí àmọ́ ẹ jẹ́ ká kọ́ ọmọ sílé kí wíbẹ̀ náà ni wọ́n ti kọ́ òbí mélòó ló sọ fún ọmọ pé bisimilahi tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah kọ́ ọmọ ẹ̀ kó tó kó lé láàárọ̀ òbí mélòó ní í ṣe àmọ́ gbogbo àzìkárì tí a gbàgbé gbogbo àwọn kìíní yìí tí a gbàgbé àwọn kan tí ò lérò àwọn kan tá a lérò òun ni ó máa ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa ẹlòmíì yóò torí dẹ̀sán yóò lóun fẹ́ bu ayé nítorí ọ̀nà ò dáa yóò lóun fẹ́ lọ́jà gbogbo dẹ̀sán náà ilé ní ògbé kò fẹ́ lọ́jà ikú yìí náà ní sí ń sá fún ikú kan yìí náà òun náà ní ń sá fún ń sá kó mọ̀ kúnú dẹ̀sán ẹ̀dá kí ló fi dá lójú pé ń dẹ̀sán náà kọ́ ló fẹ́ kú ikú tí ń sá fún náà subhanallah kul innal mawta alladhi tafiruna minhu fa innahu mulaqikum summa turadduna ila alimil ghaibi wa shahada fayunabbiukum bima kuntum ta'malun ẹ̀dá kun torí tọ́lọ́hun wọ́n ní kéèyàn gbọ́ràn ó sàn ju kéèyàn rúbọ lọ o ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe ọlọ́run fọ́nà rẹ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run ó dúró tì wá ọlọ́run ó pẹ̀lú wa ọlọ́run ní fi wálẹ̀ gbogbo ọmọ ya mùsùlùmí tí wọ́n bẹ ní ìdààmú ọlọ́run bá sábà kó fún wọn gbogbo àwọn náà tí a mẹ́mí àlàáfíà tó péye ọlọ́run fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́ la ilaha illallah gbogbo àjàmọ́ta ń kírun bí ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa gbogbo kìsìrò wa ọlọ́run bá sọ́ọ́dì pẹ̀tẹ́lẹ̀ èyí tó ti dánú ọ̀rọ̀ wa ọlọ́run sọ kò bàdújẹ́ sí èyí tó wá kú tá à ń retí ọlọ́run ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run inú islam ló bí wa sí mẹ́jà mẹ́sìmí yàtọ̀ sí islam èyí tó fi burú jù fẹ́ dà òun náà ni kó mọ̀ ṣe islam láàárọ̀ kó dọ̀wọ́ alẹ́ tán kó ní ohun tí mò ń fẹ́ ọlọ́run ò ṣe yóò wọnú ẹ̀sìn míì lọ apàdà sí burúkú ni ọlọ́run jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká mọ̀ ọlọ́run jẹ́ àmọ́ ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ká mọ̀ la ilaha illallah la hawla wala quwwata illa billahi al-aliyyil azim allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'da'aka a'da' ad-din اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو كريم حليم عظيم تحب العفو فاعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين اللهم أجرنا من النار اللهم أجرنا من خزي النار اللهم أجرنا من كل أمر قربنا إلى النار ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا لا إله إلا الله قوموا إلى صلاتكم يرحمني ويرحمكم الله.
Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26.